Ajiwa Ibrahim Shatta. Wọ́n ti ṣetán wọ́n fẹ́ tún yọjú síbi kan. Tinú wọn bá wá dé ogo Islam léleyìí náà. Nínú àwọn tí wọ́n jẹ́ kí Islam kí Kama ó gbà ní representative nínú Nollywood ni. And they are practicing it well. It's a bunch of talent. Tí Ọlọ́run bò wọ́n. Tọ́ba wá identify ara wọn. Torí àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì nínú wọn. Nígbà tán bá pè wọ́n sáàyè wọn, wọ́n máa ń lọ. So Haji Ibrahim, àwọn náà wá láǹfààní àti identify ara wọn àti Muslim lónìí. Táwa Mùsùlùmí tá a sì jó lólùfẹ́ wọn, Mùsùlùmí ló wo ó fídíò jù. Ẹ yòó bó ànẹ́bì. Àwọn tẹ wá rí lórí agbóhùnmáwòrán yẹn tí wọ́n bá dérú ìjókòó báyìí. Tí wọ́n bá láǹfààní àti mà yàtọ̀ sí pé wọ́n ń ṣeré lọ́wọ́. Sọ pé àwa làwọn pè léré iṣẹ́ ni lọ́dọ̀ tiwọn. So tọ́ba wá tiẹ̀ wá dàrin wà yìí náà. Báwọn náà tiẹ̀ wá ní nǹkan sọ pẹ̀lú ànábì àbí wọn tiẹ̀ mọ bó ṣe ṣẹ́jú kan àbí méjì. Mo fẹ́ ṣe kútúbà ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwùjọ fúlọ́ọ̀bù pé kí wọ́n wà pẹ̀lú lórí ìjókòó. Àmọ́ wọ́n ti ṣàdéhùn fẹ́ nìkan. Ibẹ̀ ni wọ́n sì ń lọ nísìnyí. So tó wáyé pé ṣẹ́jú méjì péré ni Haji Ibrahim bóyá kí Fatia ni. Wà á mọ̀ pé yàtọ̀ sí èyí tí Haji Ibrahim ń ṣe ní ojú eré yẹn. Àfààní ẹ yòó bó ànábì kínú mi ó dùn. So with this, gbogbo wọn náà tó bá ń bẹ lórí ìjókòó yìí tó lórí ire kan bá ti dúró tó fẹ́ ṣàdúrà yẹn máa tẹ́wọ́ ni. Bọ́lọ́run ò ṣe wọ bẹ́ẹ̀ o lè ṣe ọmọ rẹ bẹ́ẹ̀. Gbogbo ẹni tó wà nínú ayé lónìí ló mọ̀ pé lórí ire ni mo dúró tì í. Àbí iṣẹ́ ìgbà bẹ́ẹ̀ ni. Ó yẹ Yorùbá ànábì yóò bá gbà bẹ́ẹ̀. Sallallahu alayhi wa sallam. So with this, Haji Ibrahim kó lórí pé wọ́n máa lọ. Wọ́n ò wí nǹkan kan fún wa, wọ́n sì tọrọ àdúrà fún wa. So over to you, bismillah, masha Allah. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله الذي هدانا لا حظ وما كنا لنهتدي لولا أن هدانا الله والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وصحبه وسلم جماعة السلام عليكم ورحمة الله وبركاته السلام ورحمة الله وبركاته السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام أداكم إمي شافاو èmi ò mọ náwó ìmọ sọrọ fún o ìmọlúgà ìwọ mọ ń tì kí o ẹ mọ di ọrọ mi mọwọ o àmọ mùsùlùmí ni mí oore tó tóbi jù tí ẹlẹ́dà lè ṣe fún ẹ̀dá ni kò ṣe ní mùsùlùmí tọ́lọ́mọba wa fẹ́ parí ẹ̀ fún kò ṣe ní mùsùlùmí tó lọ muhammed sallallahu alayhi wa sallam tọ́lọ́mọba wa fẹ́ parí ẹ̀ fún kò ṣe mùsùlùmí akírun wàláhì ìmọ̀ tí èmi lè wíwájú àwọn ẹlẹ́kọ̀ọ́ tẹ́ bá rí mo ti ń làágùn sí ju ti tẹ́lẹ̀ lọ ṣùgbọ́n ànábì sọlọ́lọ́ wa àlẹ́ sọlọ́ aṣíwájú ayé pẹ̀lú ọ̀run ó yẹ kéèyàn lè rí nǹkan kan sọ ń pa ẹ̀ rasulla ó gbé pẹ̀lú àwọn jew àtàwọn christians he was a very peaceful man àwọn èèyàn kan ní ànábì ṣé èèyàn ni èèyàn lànàbì àmọ́ kì í ṣe èèyàn bíi tiwa o fún àpẹẹrẹ ẹ wo ṣé wàhámọ́dá ti já ni ó dàlá ọ̀tá ara ni ẹ wo ṣé ibrahim niyas ẹ wo ogo tí ọlọ́run ọba adẹ́dà ṣe fún ọ nítorí pé wọ́n nífẹ̀ẹ́ muhammadu sallallahu alayhi wa sallam nífi já sí pé èèyàn tí ó rí ìyọnu ọlọ́run gangan àfi kó love muhammed sallallahu alayhi wa sallam then how do we love muhammed by doing his bidings kí ni àwọn kata anabi kọ wa báàlà anabi ṣe lu ayé we are not perfect we can never be but our muslimi níbi oko wa níbi iṣẹ wa níbi tíátà wa a mọ jẹ kọ hàn wípé muslimi ni wa adẹnifẹ muhammed sallallahu alayhi wa sallam ọlọrun kò wọlá ifẹ muhammed ta ni kó jẹ́ kí àwa nú àwọn tí ànábì ò ṣègbè fún lọ́jọ́ agbẹ́dà lè kẹ́lá ànábì insect ò kì ń bà á sí lára ànábì sallallahu alayhi wa sallam òjò kì í pa òrùn kì í pa tí ànábì bá ń rìn lẹ́lẹ̀ kò kí ní footprint ṣùgbọ́n tó bá ń rìn lórí àpáta ẹsẹ̀ ẹ̀ máa ń hàn bẹ́ gbogbo ẹ̀dá tó bá dún wájú muhammadu láyé sallallahu alayhi wa sallam wọ́n ní tí ó bá ti dún wájú ànábì báyìí bó ṣe wù kó ga tó ànábì ọwà ga jù lọ tẹ́lọ̀mí ìbá tó wá tó tún ga jẹ ní ẹ lọ ànábì ó tún ga jù lọ sallallahu alayhi wa sallam
anabi ki wẹ ni kankan lókè báyìí wọn máa wọ anabi lókè ni àwọn onímọ̀ ma pé ń jọ kan ali karama lawaja o ó ní mo gbó gbogbo lẹ lárúbáwá ẹ kò sọkùnrin tó lè dà mí mọ́lẹ̀ wọn ló ń ṣe ọlọ́run sọlẹ̀ lálẹ́sàlá ní àfi wọn ní ali dúró ro lọ ali ọkùnrin sí ní ali o àwọn bàbá sọ fún yín ọkùnrin ní ali fa wàláyé ọkùnrin ní ali ali tó yẹ pé wọn ní tó bá bínú strand irun ara ẹ máa dìde kò ní lè wọṣọ mọ ali tó ní ìdà tí ali ń lò ọlọ́run bá dẹ́dà ló fi ránṣẹ́ sí tí ali bá bínú tó bá di ìdààmú yóò kàn tó bá gun ẹṣin yóò kú ali wa ni àti lárúbáwá ilé àti lárúbáwá oko akẹgbẹ́ mi tí ó là mí mọ́lẹ̀ ìrìn o anabi ni àfi ó ní rasulillah kò sí àfi o sallallahu alayhi wa sallam wọ́n ní ali tún wo lọ ó ní gbogbo ilẹ̀ lárúbáwá yìí ọkùnrin wo ni ó là mí mọ́lẹ̀ ìrìn anabi ni àfi ó ní rasulillah sallallahu alayhi wa sallam ó ní kò sí àfi anabi ni mo fẹ́ ran iṣẹ́ sallallahu alayhi wa sallam ibi ti mo fe ran olo oba baba arugbo kan kujo to ba debe mo salama si o eran kan wa legbe re ko kan tu ko ma mu bo fun mi ni oni ali wa debe kama la waja o e mo won e kan shefa nabi won igba nabi lenu sallallahu alayhi wa sallam awon so ba le kram won ri pari dida tele da dama mamadu ti se royi he lived all his life for Allah subhanahu wa ta'ala. He doesn't think about anything. Anabi ki bayan shori afen tolon ba shori. Anabi ki bayan ja afen tolon ba ja. Ko ki beef yan. Ko ninu ni bi ni ki se royiro yokan. Won ni gbati anabi wa ni omo kekere. Ara won kan qualities si Abubakar radiyallahu anhu ri no. To je pe ngba to kan travel de. Se won ko gbogbo asalatu tan se loni. Se won Abubakar o gba commission lori wa ti o de dede ti wa ko o ti siwaju ise olore ni o nitori ife muhammadu ni o sallallahu alaihi wasallam abaka rodi ala ni o o ti no nigbati muhammadu sallallahu alaihi wasallam wa nkikire bayi awon malaika kan kidnap e ni o wa gbe lo won lanu e won yo rori temi ati yin ni won yo ko so anabi ki se he just lived for Allah subhanahu wa ta'ala. So I want to have al-ikram. Won ri anabi ton won mo ru eni ti baba fatima se. Nbo wa debe. Won lo kan tu eran baba arugbo yi ni. Baba arugbo kan mo ali ni. Gidi o kan lali mole ni. Fai. Allah. Ile yo mi ni. Won ba tun ja. O ba na ali daada. Ko si pe le yo mi mo. Won ni al-ikram la wa ja o. O wa pada. Sodo anabi. Pẹ̀lú àwọn sọ́ábà al-ikram sallallahu alayhi wa sallam. Ó wá ní anabi wa ní ẹran tí mo ní otu wa ń kọ́ ó ní oṣù ọlọ́run ilé tù. Bàbá arúgbó kan mo bá ó dẹ̀ nà mí gan ni o ó nà mí kì í ṣe kékeré o. Ó wá ní padà lọ bá bàbá arúgbó kọ wá sálámà sí. Ń bò wá débẹ̀ wọ́n ló wá ní tọ̀ bàbá arúgbó anabi ni sálámà sí ọ̀sán wà lẹ́kùn o. Wọ́n nígbà tí bàbá yẹn ó tọ̀ ní báwọ́kọ̀ di rasulillahi sallallahu alayhi wa sallam. Oríire ni èmi àti yín ṣe o láti jẹ ọmọlẹ́yà nàbí o ẹyẹ ọmọ ìyá mi ẹ dákun ẹja bẹ̀rù ọlọ́run o gbogbo iṣẹ́ tàbí àwọn tàbá ń ṣe láyé ẹja bẹ̀rù ọjọ́ kan o tá ní sí láyé ta ìbà ìmọ́ ẹja bẹ̀rù ọjọ́ tí a ṣe ìṣirò iṣẹ́ wa o ìyá ọmọ túbọ̀lá sara àyà ẹja bẹ̀rù ọjọ́ kan ìyá ọmọ kún fi àlàkọ́dà mi á dún lórí ti ṣẹ̀ wá báyìí سبحان ربك رب العزه عما يصفون والسلام على سيدنا محمد وعلى اله وصحبه رب العالمين شيو بارك الله ما شاء الله بابا ني اولون وني كو وني لاي لاي بابا ني اجي واي باي مشتا وني ما قدا سيبو ولا تي ما النبي ابي اني تو ما النبي ايي لو تو دو تي ما ايي يو ني بيتي ayẹyẹ ọmọ afọfọ sí ní gbogbo ìlú náà ayẹyẹ ọmọ tuntun sí gbogbo ìlú náà àgbàgbà ní sọlọlọrọ àríyìn wọsẹ náà gbogbo ìjọba yẹn ní sọlọlọrọ àríyìn wọsẹ náà ayọwọ anabi kí ni omi ọdún dára sọlọlọrọ àríyìn wọsẹ náà na ari ayọwọ anabi púpọ dáadáa sọlọlọrọ àríyìn wọsẹ náà ayọwọ anabi púpọ dáadáa sọlọlọrọ àríyìn wọsẹ náà ọba wa ṣe rẹpùpọdù. Ayé sáfà sí sẹ́lẹ̀ lọ́wọ́ àríwọ̀ sẹ́lẹ̀. Ṣègẹ́ ṣègẹ́ fún bàbá Fátímà.
Pra nada é bom. Se vai de braço,